ọpẹ́ ló yẹ Olúwa o, ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo tún wà láyé. Ọ̀rẹ́ mi jẹ́ àjọkọ́. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ yẹ Ọlọ́run ọba tó dá mi sí. Ọpẹ́ yẹ Ọlọ́run ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Jọ̀rọ̀jọ̀rọ̀, gbàǹgbàǹgbà, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀, gbòdògbàdògbà, onílé káyàkáyò, alábẹ́ inú àṣàṣì, aráyé rọrùn lẹ́ẹ̀kan ṣoṣo. Ọ̀pá àbìdà sọ́bídíré, ọ̀pá kọ̀wò kọyìn, ọjí kan olùkọ́gbá, onílé orí òkè tó rí pẹ̀kun ilé kẹ́yẹ, abánimúlẹ̀ máa dání, ọba tá à ń pè nílé tó ń jẹ́ni láyò, ọba tó ń gbénú òkun ìbọn, ọ̀dà nìkan ṣèjọba, ọba tí gbogbo ayé faratì tí ò fara tó ń kóhun. Mo gbé ọ̀gá Ọlọ́run gbogbo àgbà ńlá ayé. Ọpẹ́ ló yẹ. Ìwọ náà máa yan Ọlọ́run bí tiwọn. Ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo tún wà láyé o. Ọpẹ́ ló yẹ. Àníṣe mo lè fi gbogbo ẹnu sọ wípé ẹ ṣé o lórí ayé mi, lórí ilé, lórí ọkọ, lórí ọmọ, lórí iṣẹ́, lórí ẹbí, lórí ẹrá mi gbogbo. Èmi lè fi gbogbo ẹnu sọ wípé ẹ ṣé o bàbá. Gbà mo wá ayé mi wò bàbá, tí mo rí iṣẹ́ ìyanu rẹ. Mo lè fi gbogbo ẹnu sọ wípé ẹ ṣé o. Torí pé iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi Olúwa, ṣó ṣe dọ́dọ̀ tiẹ̀ náà. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi bàbá, eléré bó ṣe lè kékeré ẹrẹ bá. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi o Olúwa. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi o. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi bàbá. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi o Olúwa. And that is why I cannot do without you. Kò sí ohun tí mo lè ṣe lẹ́yìn rẹ Olúwa. In you, I move, I live, I have my being. I cannot do without you. Eléré bó ṣe lè yára. I cannot do without you. Ṣé wọn náà yan Ọlọ́run bí ti wà? Olúwa, I cannot do without you, Father. I cannot do without you, Jesus. I cannot do without you, oh Lord. Alààyè ni ó máa yan Olúwa. Alààyè ni ó máa gbé ọ̀gá o bàbá o. Alààyè ni ó máa yan bẹ́mi tí ń ṣe lóní Olúwa. Alààyè ló máa yan òkú kò lè yan bàbá. Alààyè ló máa yan òkú kò lè yan. Sọ pé Olúwa mo dúpẹ́ torí pé mo wà nínú alààyè tí ó máa gbé ọ̀gá lónìí. Nítorí pé mo jí ní kùtùkùtù, mo fi ọpẹ́ fún ọ. Ohun èyìn ni kó jẹ́ kó máa ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ gbogbo. Ìyanu ní ṣísẹ̀ntẹ̀lé láì dáwọ́ dúró ni kó máa fi bí ayé mi wò lóòrèkóòrè. Má jẹ́ kí n lẹ́nu ìbànújẹ́, má jẹ́ n lójú ẹkún, má jẹ́ n lẹ́rẹ̀kẹ́ òṣè, má jẹ́ n kárí sọ fún ìbànújẹ́. Ohun tí màá fi máa yìn ọ́ ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà àti àkókò ni kó jẹ́ kó máa ṣẹlẹ̀ sí mi. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ bàbá, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ lèmi ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ o, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi o. Jẹ́ n lè yìn ọ́ Olúwa. Kọ́dún ètò parí, èmi àti a máa yìn Ọlọ́run. Jẹ́ n lè yìn ọ́ o bàbá. Jẹ́ n lè yìn ọ́ Ọlọ́run mi. Jẹ́ n lè yìn ọ́ o bàbá. Bá a ti wí yẹn bẹ́ẹ̀ ló máa rí. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ló máa ṣẹlẹ̀ nínú ayé mi àti ẹ látòní àti títí láéláé ní orúkọ Jésù. Àmín.